Bismillahirrahmanirrahim. Dr. Praise and Repeat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ogun wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn lóní dábọ̀ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Alawalu, Alakiru, Asohiru, Abatinu, Ọlọ́run ọba. Hello everyone, welcome back to my channel. My name is Dr. Mutio Latibu, also known as Babe Winje. If you are new to this channel, please consider subscribing to my channel and make sure that you turn on the notification bell. So whenever I upload to this channel, you will be the first person to watch it. And if you need more of my videos, you can go back to my previous video. You see a lot of videos there that can help your spiritual life. And if you don't understand, you are free to call me 09053332747. And to those who does not understand Yoruba language, to those who that cannot understand my language, you can read from the translation displayed on the screen. I've already translated this video to English language. So you can check this video description. You see the translation there. And if you don't understand, you are free to call me. Today, I really want to explain how to use this tip to remove negative energy, any kind of spiritual attack from the house. That is what I want to explain today. You know, when I explained this tip in my previous video, I explained how to use this water to know what is wrong with us. You don't have anything to do with the water. You can only use the egg, the water, and the salt to know what is wrong with you spiritually. But this one, I want to explain how to use the water to cleanse your room from the negative energy. Maybe whenever you feel like something is disturbing you spiritually, or you are feeling that you don't have rest of mind in your house or in your room or your environment, you can try this tip. It's very simple. It's very simple. So what are we going to do with this water and how to do it? The same material that I get in tí a lò fún bí a ṣe máa ń fi check bóyá nǹkan kan ṣe wá spiritually. The same material yẹn náà la máa lò bet bí a ṣe máa lò ló yàtọ̀. Bẹ́ẹ̀ni, bá ṣe máa lò ló yàtọ̀. Tí a bá fi pé inú ilé tá a wà, bóyá o rent ẹ̀ ní o, bóyá o kọ́ fúnra ẹ̀ ni, àwọn kankan wà ńbẹ̀ tó jẹ́ pé òun experience tó jẹ́ pé ó ní agbára. Bóyá tó bá sùn lálàkàlà, bóyá tó bá sùn oúnjẹ ojú oorun tó jẹ tẹ́lẹ̀ òun bẹ̀rẹ̀ sí jẹ, bóyá tó bá sùn òun ní àjọṣepọ̀ lójú oorun, tàbí ó wà comfortable nínú ilé yẹn, ìwọ tó jẹ́ pé kó tó di pé kó délé yẹn ó ní bí nǹkan ṣe ń ṣe dáadáa. Kódà tó lè lo iṣẹ́ yìí láti fi clean shop. Bóyá ọjọ́ tánú shop ni o, ọjà dé ń ta tẹ́lẹ̀. Bóyá nǹkan kan ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ibi tó wà nínú ilé tàbí nínú shop, ẹ jẹ́ ká gbìyànjú iṣẹ́ yìí ká fi fọ ilẹ̀. So kí ni nǹkan tí a fẹ́ ṣe? Eléyìí tá a fẹ́ ṣe ó yàtọ̀ gan. Ó yàtọ̀ sí èyí tí a fẹ́ fi check ara wa, but the same process and the same procedure ni. Bẹ́ẹ̀ tí nǹkan tá a máa wá, òun náà ni ẹyin. Bẹ́ẹ̀yin mélòó la fẹ́ wá? Tó bá jẹ́ pé inú 3-bedroom flat ló wà, inú 3-bedroom flat ló wà, a máa ṣe kíní lọ́tọ̀ọ̀tọ̀ ni o. A máa ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kò need kò ṣe bákólé, kò need kò ṣe bóyá ìta, inú yàrá, inú pálọ̀ ẹ̀, kò need kò ṣe inú toilet, kò need kò dẹ̀ ṣe inú kitchen, inú yàrá tàbí inú pálọ̀ òun ni a fẹ́ ṣe. Tó bá jẹ́ pé yàrá mẹ́ta ló ní, yàrá mẹ́ta náà ló máa ṣe àti pálọ̀, sitting room òun la fẹ́ ṣe. Ṣé wá rí tí a bá ti wá ṣe, tá a bá ti gẹ́tì àwọn ẹyin yẹn, bóyá a máa gbé candle kọ̀ọ̀kan, omi tó bá tó wá fọ ibi yàrá yẹn, bóyá nu bucket bóyá kí ọ̀dà kékeré la máa bu omi sí,
a máa gbé tì lẹ́gbẹ̀ẹ́, a máa bu iyọ̀ síbẹ̀, a máa bu sí. A máa ṣe sí the other rooms bẹ́ẹ̀ náà ni, tá bá ti wá ṣe síbẹ̀. Tó bá yẹ pé ṣọ́ọ̀bù dẹ̀ ni ṣọ́ọ̀bù, tó bá yẹ pé ṣọ́ọ̀bù kan ló need ló wà tàbí ṣọ́ọ̀bù méjì. Tó bá yẹ pé ṣọ́ọ̀bù kan tàbí ṣọ́ọ̀bù méjì, ẹyọ kan ló máa lò fún ṣọ́ọ̀bù kan tàbí ṣọ́ọ̀bù méjì. Ẹyọ kan ló máa lò bẹ́ẹ̀ tí ìyàrá tó bá ní iye yẹn ló máa lò. A máa gbé ẹyin yẹn sí ní ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́. Tá bá ti gbé ẹyin yẹn sí àwọn omi yẹn, tá ti bu iyọ̀ sí, tá ti tan candle sínú yàrá. Yàrá tá bá ti kọ́ fẹ́ ṣe, bóyá yàrá àkọ́kọ́ tá bá fẹ́ ṣe, a máa tan candle tiẹ̀ lọ́tọ̀, a máa tan yàrá yòókù, a máa tan lọ́tọ̀, a máa tan candle gbogbo ibẹ̀ lọ́tọ̀. Mo understand pé bí mo ṣe ń ṣàlàyé yẹn ó yé wa. Tá bá ti tan candle yẹn sí wọn lọ́tọ̀, a ti máa bu iyọ̀ sínú omi. Lẹ́yìn tí candle yẹn tó bá ti jó dáadáa, sọ̀rọ̀ mi yé, tẹ́rí pé ó ti jó, bóyá ó ti jó dé àfò tàbí ó ti kọjá ẹ̀, sọ̀rọ̀ mi yé. Ẹ wá jẹ́ ká mú ẹyin yẹn, tá bá ti mú, ẹ jẹ́ ká fọ́ sínú omi ìwẹ̀ yẹn, omi tá fẹ́ fi fọ ilẹ̀ yẹn, tá bá ti fọ́ sí, ó ti tán. Ẹ jẹ́ ká fi candle yẹn lẹ̀ kó jó tán. Tó bá ti jó tán, tó bá jẹ́ pé ọjọ́ kejì ló tó jó tán, but ẹ be careful, ẹ má tan candle sórí rọ́ọ̀gì o. Ẹ má tan candle sórí ẹní, bóyá orí tiles ẹ tàn síbẹ̀ tàbí orí bí kan tẹ́ mọ̀ pé kò tí ní, tàbí tẹ́ bá tẹ̀lé dúró tí kò fi jó tán, ẹ máa monitor ẹ̀, ká máa monitor. Bá jó tán, k'Ọlọ́run bá yín tàn mọ́lẹ̀ sínú ìgbésí ayé yín. Inú ilé tẹ́ wà, gbogbo òkùnkùn tó wà bẹ́ẹ̀ k'Ọlọ́run bá yín tàn mọ́lẹ̀ sí. Bẹ́ẹ̀ tẹ́ bá ti ṣiṣẹ́ lọ́wọ́, ẹ dákun, ẹ jẹ́ ká ṣí window sílẹ̀. Ẹ jẹ́ ká ṣílẹ̀kùn tàbí window sílẹ̀. Nǹkan tá fẹ́ lé jáde kó lè jáde. Kó mọ̀ tó jẹ́ pé ó tún circulate nínú the same bí nǹkan tá fẹ́ kó jáde, kó jẹ́ pé inú ilé náà tó ti ń circulate. Tá bá dẹ̀ fẹ́ lé nǹkan bẹ́ẹ̀ jáde, wọ́n máa ń ya wèrè gan. Wọ́n máa ń ṣí èrè. Àwa tá a ṣe ẹ máa ń bẹ̀rù nǹkan kan ò ní ṣe wá. Nǹkan kan ò ní ṣe wá. Tá bá ti break ẹ̀, tá bá ti ṣe tán, tí candle yẹn bá ti jó tán, ẹ jẹ́ ká rọ̀pọ̀. Ẹ jẹ́ ká ṣàdúrà sí. Ẹ jẹ́ ká ṣàdúrà sí. Tó bá yẹ pé lánàá tí Christian ni, ẹ jẹ́ ká ṣàdúrà yí gbogbo nílé, ká mọ̀ ṣàdúrà. Mo bá ṣe máa ń ṣàdúrà yẹn, ká ṣàdúrà dáadáa. Tó bá yẹ pé ní lánàá tí Mùsùlùmí náà ni, ẹ jẹ́ ká dúró láàrin ibì kan nínú bóyá inú pálọ̀ tàbí sitting room, ká ṣe àdúrà generally. Ẹ wá jẹ́ ká mú omi yẹn, omi tí a ṣe yẹn, ẹ jẹ́ ká da gbogbo pátá sínú báàfù kan. Tí a bá lè dà sínú báàfù kan, tí a bá lè ṣe ká máa fi omi yẹn fọ omi yìí tá gbé kalẹ̀ nínú yàrá kan ká fi fọ ibì kan. Bẹ́ẹ̀ tí nǹkan tó ti ń dájú ní pé ẹ jẹ́ ká da gbogbo pọ̀. Tá bá dá gbogbo pọ̀, ẹ jẹ́ ká fi mọ́ gbogbo ilé yẹn, ẹ jẹ́ ká fi ìgbálẹ̀ gbá. Lẹ́yìn tá bá ti rọ́pò dáadáa tán, ẹ jẹ́ ká fi mọ́ gbogbo ilé yẹn, ká fi ìgbálẹ̀ gbá. Tó bá ti ṣe díẹ̀, ẹ jẹ́ ká fi mọ́ọ̀bù ká fi nù. Ẹ wo, ẹ jẹ́ ká ṣe orun tá sùn bẹ́ẹ̀ njọ́ náà. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ gbìyànjú kan. Lóòótọ́ ó look somehow lójú, kíni tó ṣe just like that, ẹ wo ṣe ṣàlàyé. Ẹ̀yin ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀. Nǹkan rádaràda báyìí, nǹkan rádaràda. Mo respect ẹ jù pé kí wọ́n ní okay, ṣe lé àwọn nǹkan tí ó mọ̀ dẹ́rù bàyàn tí ó ní kí ẹ máa wá. Nǹkan rádaràda yẹn, ẹ̀yin ẹ gbìyànjú ẹ̀ wò. Ẹ rí pé rádaràda ni ó lè rádaràda létí o. Bẹ́ẹ̀ tí iṣẹ́ tó ń ṣe ó kọjá rẹ́dẹ̀rẹ́dẹ̀. Ẹ wo ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu Ọlátìbóyè, tí ayé mọ̀ sí ìwé ń jẹ́. Ẹni tó bá dìgbà mí àtúmọ̀ mọ́ ọ̀rọ̀ mi tó tún yàtọ̀ sí ilé wa. Ẹ má gbàgbé láti subscribe sí ilé ìkún fún ayé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn mi láti Iwájú sáré tí ń tà wá. Ọlọ́run ló dé wá láyé yìí. Ṣé bóun lóhun tó ṣológun ló wà lẹ́ṣà? Ẹgbẹ́ wa ò ní tú o. Alright, èèyàn mi ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Dr. Mutiu Taiwo Ọlátìbóyè yìí, President ti a ní.